Orin Dafidi orí 22. Gbọ́ àdúrà mi Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kí ó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi lé ọjọ́ tí èmi wà nínú ìpọ́njú. Dẹ etí rẹ sí mi lé ọjọ́ tí mo bá pè, dá mi lóhùn lọ́gán. Nítorí tí ọjọ́ mi run bí èéfín, egungun mi sì jóná bí àrò. Àyà mi lù, ó sì rọ bí koríko, tó bẹ́ẹ̀ tí mo gbàgbé láti jẹ oúnjẹ mi. Nítorí ohun ìkérora mi, egungun mi lẹ̀ mọ́ ẹran ara mi. Èmi dàbí ẹyẹ òfú ní ijù, èmi dàbí òwìwí ibi ahoro. Èmi ń ṣọ́ra, èmi dàbí ológòṣẹ̀ kan lí orí ilé. Àwọn ọ̀tá mi ń gàn mí lé ọjọ́ gbogbo, àti àwọn tí ń ṣe ìkanra sí mi, wọ́n ń fi mí bú. Èmi ṣáà jẹ eérú bí oúnjẹ, èmi sì da ohun mímu mi pọ̀ pẹ̀lú omijé, nítorí ìkánú àti ìbínú rẹ. Nítorí ìwọ ti gbé mi sókè, ìwọ sì gbé mi sánlẹ̀. Ọjọ́ mi dàbí òjìji tí ó ń fà sẹ́yìn, èmi sì ń rọ bí koríko. Ṣùgbọ́n ìwọ Olúwa ni yóò dúró láéláé, àti ìrántí rẹ láti ìran dé ìran. Ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà àti ṣe ojú rere sí i nítòótọ́ àkókò náà dé. Nítorí tí àwọn ìránṣẹ́ rẹ ṣe inú dídùn sí òkúta rẹ̀, wọ́n sì káàánú erùpẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ lé àwọn kèfèrí yóò máa bẹ̀rù orúkọ Olúwa, àti gbogbo ọba ayé yóò máa bẹ̀rù ògo rẹ̀. Nígbà tí Olúwa yóò gbé Síónì ró, yóò farahàn nínú ògo rẹ̀. Yóò júbà àdúrà àwọn aláìní, kì yóò sì gan àdúrà wọn. Èyí lè a ó kọ fún ìran tí ń bọ̀, àti àwọn ènìyàn tí a ó dá yóò máa yin Olúwa. Nítorí tí ó wo ilẹ̀ láti òkè ibi mímọ́ rẹ̀ wá, láti ọ̀run wá ni Olúwa bojú wo ayé, láti gbọ́ ìrora ará túbú, àti láti tú àwọn tí a yàn sí ikú sílẹ̀, láti sọ orúkọ Olúwa ní Síónì, àti ìyìn rẹ̀ ní Jerúsálẹ́mù. Nígbà tí a kó àwọn ènìyàn jọpọ̀ àti àwọn ìjọba láti máa sin Olúwa, ó rẹ agbára mi sílẹ̀ lé ọ̀nà, ó mú ọjọ́ mi kúrú. Èmi sì wí pé, Ọlọ́run mi, má ṣe mú mi kúrò lé agbede méjì ọjọ́ mi, láti ìrandíran lé ọdún rẹ. Láti ìgbà àtijọ́ ni ìwọ ti fi ìpínlẹ̀ ayé sọlẹ̀, ọ̀run sì ni iṣẹ́ ọwọ́ rẹ. Wọn ó ṣègbé, ṣùgbọ́n ìwọ ó dúró. Nítòótọ́ gbogbo wọn ni yóò di ogbó bí aṣọ, bí ẹ̀wù ni ìwọ ó pààrọ̀ wọn, wọn ó sì pààrọ̀. Ṣùgbọ́n bákan náà ni ìwọ, ọdún rẹ kò lí òpin. Àwọn ọmọ àwọn ìránṣẹ́ rẹ yóò dúró pẹ́, a ó sì fi ẹsẹ̀ irú ọmọ wọn múlẹ̀ níwájú rẹ.